bàdá ogún ọdún á pé bàdá ọgbọ̀n oṣù á kọ́lá àbí ọdún òkú ọdún òní o èmi ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọláwálé Abẹ́fẹ́ mo mọ̀ tútù lónìí tó ní o. Alábẹ́fẹ́ Ọláwálé mo tútù lóde tó ní gangan ọmọ aládùúgbẹ́ bàbá aládùúgbẹ́ mo túndé mo chéńdé. Mo dé ọmọ olómù ẹgbẹ̀rún ọmọ lọ́rọ̀ alákòókò dáàsì gbà lọ́nà tó mú. Mo dé torí ẹni mi pàtàkì tí ń ṣọjọ́ bí òní gangan Abíọ́dún ọmọ Afọlábí tí ń ṣọjọ́ bí òní gangan ló gbé ń débí. Mo ló ṣọdún èyí náà ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀ ìran gúnugún ikú léwe ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ìláwọ̀ aláwùrà bí ò ní jẹ́ òkanjú kú láyé. Abíọ́dún mo pò ń bẹ lé ní àbúrò dèbò bá ń bẹ lé mo fẹ́ ọmọ gbọ́ mi. Alábẹ́fẹ́ ló porí rẹ̀ hùn òpórí rẹ̀ níbi onílọ́jọ́ bí rẹ̀ onílọ́jọ́ àbíọ́ sílé ayé. Onílọ́jọ́ ìyá dẹ̀jẹ̀lẹ́ ọ lórí o. Ìdùnnú lọ́jọ́ ni ó máa jẹ́ kó nìkan lọ́lẹ̀ lẹ́dùnmarè ọba. Abíọ́dún mo lé mi mọ́lé rẹ̀ mo mọ bí àgbẹ̀ bí ọlọ́mọ gangan. Ìlàwọ̀ Èkìtì sánilẹ̀ o. Ìwọ lọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó fa kùrọ̀ sọ́jà ìkànnàjà lubẹ̀ kan ń bomi alura. Ọmọ rìn lọ́tún ọmọ balùfọ̀n lósì nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní kórí jẹ́ òpẹ́ láyé ọmọ wá ọmọ ẹkùn ọmọ olókè méje tafọ̀tabo lórí ara wọn gangan. Abíọ́dún mo ní kó ṣọ̀pọ̀ ọdún nínú owó nínú ọlá nínú àlàáfíà ara. Mo ní ta ló ní okú ọmọ mẹ́fà láò fún ikú apá méjì akẹrin àrùn àṣẹ méjì akejì èjì yóò pọ̀ ńgọ́ wọ́n ní dára ayé bẹ́ẹ̀ náà ní jẹ́rú ọ̀run. Abíọ́dún mo ní ọ̀dà kò máa ń gbọ́ dídùn ẹnu mi gangan. Mo ní kọ́ bá wọn pẹ́ bí ewé apẹ́ kọ́ dára lẹ́wà bí ọ̀ṣun àdìmọ́gòǹgò bí ewé erin kí gbogbo wọn parapọ̀ bọ́ gbẹrù àgbàdókè. Owó ìwọ̀n nílé ajé owó níwọ̀n iyọ̀ ìwọ̀n nílé ológun ayọ̀ rẹ̀ ò ní di ìbàjẹ́ èsàn kì í san ní kọ́lọ́mbà mímọ́ yà ọ́ ní wèrè. Ọmọ owó láàbí mo lójoojú ẹrú yàn òkú ní kọ́ máa lágàn mọ́mọ́ fọ́pọ̀ pásọ̀ ọ̀pẹ̀ òjìgìrì lọ́rùn ọ̀gbẹ́. Nítorí káṣírí ọmọ rẹ̀ ó mọ̀ tù òbí múra ó dá lápòpọ̀. Nítorí káṣírí ọmọ rẹ̀ mọ̀ tù àtàrí kọ́mọ rẹ̀ sínú àwo epo àtòrí àtìjòkù ní ìṣọlọ́rọ́ bá ṣírí. Abíọ́dún bàbá ní kí gbègbèrè ó mọ̀ gbénu ń gbó gbègbèrè ó gbénu ń gbó yóò wẹ̀ rí gbòrògbò. Ẹni bá ní kí tẹ̀tẹ̀rẹ̀ ó mọ̀ tẹ̀nà tẹ̀tẹ̀rẹ̀ ó wà tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀nà. Àtàrí rẹ̀ ò ní tóbi tó fi mọ́ sọ kojú abẹ́rẹ́ rẹ̀ ò sì ní gùn gbọ̀rọ̀ tó fi mọ́ sàtọ́nà fúnkùn. Ìgbà ọdún láyọ̀ ọdún kan ní fún agẹ́mọ́ rẹ̀ ò ní tètè kú òdìjọ́ bá fọ́ pátẹ̀. Happy birthday to you. Abíọ́dún ọmọ wo láàbí ní ṣọjọ́ bí ó ní o. Bàbá wa níta ló ń kíta ló ń ké ọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀bùn ọ̀pá lábẹ́fẹ́ lórúkọ dé mi ń jẹ́ Ọláwálé Vitamin C ọmọ aládùúgbò bàbá aládùúgbò ọmọ wọn nílò olómù làpẹ̀rún ọmọ lọ́rọ̀ alákòókò dé àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.